po ile ni mo wa mo bo kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o ile ni mo wa ile ni mo wa ile ni mo wa mo bo kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o bo se nworan o le gbe soke fọtọun ani baba ma ku ise baba ma ku ise o ile ni mo wa mo bo kiki olorun mi akiri sore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o olori aye ku ise baba ma ku ise o ile ni mo wa gbogbo kiki olorun mi akiri je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi o gbadura ni oruko oluwa ti o da aye ati orun aye re ma fohun amen mo ni aye e ma fohun amen aye e ma fohun amen aye e ma fohun amen ohun ti aye gba lowo e ayo ti won ti gba lowo e loruko oluwa to da aye ati orun o ya ma gba pada amen ma gba pada amen o ya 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 gba pada amen aye re ma fo amen o ye ko ni gba bode amen wa de se bi oba amen yesu oluwa wa amen oruko mi ni apostle doctor smo mustafa jp baba se bi oba lati jo seed of christ golden church land of reality sebi oba bus stop bare mu ide obi airport area ni ilu ibadan olorun apostle smo mustafa ipe to si salawa lawo sebi oba o sebi oba o kaaye ti pase mi pe oga sebi oba olorun bayi ni oluwa wi yato sogbon atinuda anu lekan si operation take it by force ilu ogbon ma so to metititi oluwa olorun olodumare lo pa lase bu apostle doctor smo mustafa baba se bi oba leyin awe ati adura ala adota ojo pe ki sojo tesi waju ninu ilu ogbon ma so se awari to su yi olojo meta ni pelu adura to ninanu ti ogbon si ma se ti bi o ma tu bere lati ojo wednesday ojo kewa thursday ojo kokela titi di ojo friday ojo kejila ninu osu keta yi ni ninu anglican grammar school to wa ni ogbon maso ilorin road starlight junction beside nnpc akala ni dede ago merin role lojo ojuma gbogbo eyin to ogbon maso atagbegbe re ilorin ejigbo ede saki oyo isei ofa ajase eni gbo so fe ni ti ogbo ani jesu christ olugbala so pe o fe faye wa dara ire pe gbogbo isoro re to jesu wa o si ni wa bake na ma sa ti mu igbagbo de dani to oba ti mo o da mi loju pe iwo gaga le ri kan Shebi oba olo mi yere o baba shebi oba o yere o mi Olorun to po ni pa ti agbara Olorun imo eyin ni Olorun ti o yi pada bo gbadura fun eni to ngbo mi gbogbo ipa ti agbara ise okoko ati ti ota ni oju ala re agbara to benu eje Jesu oya ko pare amen wa di asegun amen Jesu oluwa wa amen eje ka fara balẹ lati gbo awon ala ti o wa nbi yana se kan won ala yi loju ala re olohun la pe olopa wa ko awon bo de se mu won po si kesi won de mu se kese kesi owo gbogbo awon eyan won ni enu won ati ese won won de ko won lo won de lo ti won mole loju ala yen Olorun wa ri wipe ohun bag ti kaluku ko dani parapata awon olopa gba lowo won but won gba bag to hun ni owo ohun now loju ala e Olorun wa gba gbogbo eyanju wipe ko hun yo sekeseke to wa lowo ohun ohun si ri yo ohun yo tenu ati ti ese eni kankan o de sakiyesi e ti to fi yo nkan won yi be ni won gba bag lowo e nigba to ya tori pe ohun ti dominera oba tesu waju pe ko n fogbon rin ara ohun lati jade oni bo se se be olole pa kokoko ohun si ohun jade ikeji iketa ikerin karun titi de ikeje nigba to jade ni ikeje oba jade si gbangba
Olorun wa debi kan ohun wa ri pe won ta printing machine ohun wa fe ta ohun wa fe ra printing machine nibi ti won tin ta awon printing machine won ni ohun obirin kan lo wa ni di re ohun de nawo ti gbogbo nkan to n fe ra patapata o wa nbe loju ala e gbogbo nkan won je 15,000 naira ohun wa to po ti won ju ohun o tesu waju loju ala e o sa ti bo lowo awon olopa won yi o de ti ja si ona oni abuja ni ohun gbe itumo alaye ni wipe ni ibi ti ati bi o opolopo eniyan ni won je ologo ati awon alagbara eniyan sugbon ijoba ile yin ti se ijoba olopa okokun won ti ko gbogbo won leru patapata opolopo eniyan ni won seru lai mo ti aye ti ko leru so loju ala re ni mo igba ta ti ko jade yen ni pe iwo nikan lo ti boyo ninu gbogbo awon omo ologo ti won ko leru ni ibi ti ati bi o ala re wa so fun o wi pe nigba to ti ri ona bayo yi ninu adura gbigba to ti di asegun ohun to se bayi ni pe wa wa tesi waju se printing tori yen ohun lo ma se to fi jeyan ohun ti ala re so fun o niyan wa wa mura daada loju ala 15,000 sori pe o to bi loju re wa mo pe to bara ni se printing o mo ye to ma je opolopo eniyan ni won ra ogo e ni 20 naira 5 naira ati be lo kobo meta bo tin na ni ijoba okoko niyan a ba mi owo ni wori ni amo ti iwo ba mura gbogbo nkan wo yi ni olorun yo se fun o mo gbadura gbogbo iwo to n gbo mi ti aye ko leru loruko Jesu atu osile amen gbogbo eyi te nbe ninu ide loruko Jesu atu osile amen ni oruko Oluwa atu osile amen wa de dominera amen Jesu Oluwa wa amen ala iranse ti gba gbogbo akoko to ba dola a o tun ma tesuaju ninu abala ala ile ni mo wa mo koki ti olorun se ti olorun alagbara nla iyanu ti oyi pada mo fe ran oro jade eyin eniyan gbo gbogbo agbara ti n ba jagun ni oruko Jesu ti Nazareti wa bori won amen agbara to ko leru loruko Jesu loni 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 agbara iso e ko gba lowo won amen wa dominera amen wa dominera amen wa dominera amen enti aye ti jagba lowo re o ya gba pada amen wa de se bi oba amen Jesu Oluwa wa amen loruko Oluwa to daya torun wari anugba amen ohun kan ni mo fe ko mo pe ile aye ti a wa yi ile ogun ni ti eniyan ba je gentleman ninu emi ti owo awon ara bi ba te won le waste akoko e debi pe igba ti won to yoda e ohun gan le mo gulo fun e mo ijoba okokun won o ki ni ba se pelu en ti o ni ogo sugbon to ba ti ni ogo na ma nfe fi akoko re esofo sugbon gbo mi dada bi o ba wa nbe yen to ba gbagbo ni oruko Jesu ogo ti fi akoko re esofo ogo yen ma se wole amen o ma ni lo ko gba nikan laye nu aye iyen Jesu to ba ti gba laye aye re ma gbo tori pe awon to gba lalejo igbe aye won yi pada ni ojo kan isele la kan sele ninu iwe mimo ma fe ka yewo ni ojo na arakuri kan be to ni igbekele ni ise owo re yo ba wi pe atewo lara atelewo eni ki tan ni je nigba to ni doju ko o mu ona re pon o di bi ise igbagbo eni pe to ba ti de bi ise asiri obo a ma se be se opolopo eniyan tori pe focus olukaluku ohun na ni ona ati je ona ati mu ibi ise ojo eni ohun na la sire ni tin bo so ma yen ti gbagbo pe nibi to nlo yi o ni won igba to won ba ti lo be to won fi pada de asiri o ti bo amo ni ojo na asiri kankan o bo o de sise titi le fi mo but asiri o bo titi le fi mo o ti wa wa ninu ironu eyin na mo eyin okunrin nigba te ba nlo lete fun je nle nle te gbagbo pe te ba ti lo te ba pada wa pe wa fi nkan le te wa de ti o si nkan e ma condition te yan ba de le e gbo mi gbogbo emi failure ninu aye e loruko Jesu o ya ko dagbere amen kilo sele e jawo we mi mo
mo wa ninu we look e ba mi wo ri karun ko le ya e bere ni ese iketa ki lo wi o si wo kan ninu awon oko na yes ti se ti simoni aha o si be ki o te si eyin die kuro ni ile yes o si joko aha o si nko ijo eniyan lati inu oko na bi o si ti da ki oro iso o wi fun simoni pe yes ti si ibu yes ki o si ju awon na si sale fun akopo yes mo gbo simoni ti dawon o wi fun pe oluko ni gbogbo oru ana ni awa ti sise awa ko si mu nkan sugbon nitori oro re emi o ju awon na si sale now o mo ti mo fe mu jade nbi ma yen ti wa nbe lati asale titi di owuro ise re na ni ko peja ninu eja pipa lati yori wa but ni ojo na titi le fi mo bibele ko akosile pe ko ri nkan kan mu ta ba fe wa ni so possible sa kẹyẹ da wa leti odo lati asale titi di owura egbo mi dada ko se odo kekere o odo ti an so yi o eti okun ni eyin ta fe lo ta fe jo lo Jerusalem a de be a jo wo inu oko oju omi ta jo rin ni ninu okun yen la npe ni okun peteru titi di oni won ko church sibe a wo lo church yen a jo gbadua oni ta ma nbere ni korita yen egbo mi dada ni igba ti wahala yen ti de fun okan re ti baje alejo kan lo wa deba nigba ti jesu de oko ti e lo wo se bibeli pe oni mo duro ni enu lekun mo de nka lekun ti enikeni ba si lekun emi o wole to emi o baje o ati on pelu mi to ba fun jesu laye ni okan re laaro yi o ma wole wa gbogbo emi failure yen o ma faye sile gbogbo ti fi akoko so fun yen o ma fi aye sile egbo mi bi oluwa ti be ti emi re wa na waju oluwa ti emi duro ogun aye re ma wole amen a ma gbadura mo de mo pa dura wa ma gba nigbati jesu wi pe ko ti si ibu o nitori oro re so kete ti jesu ti fi ese kan inu oko oju omi re loju ese ni emi failure o ti jade ko le duro nibi ti jesu wa emi yen ti faye sile o ti kuro ninu oko o de wole o wa tele ase na egbo eja wo ke lo wa sele nigbati ase jade yes nigbati won si ti se yi won ku opolopo eja won ku opolopo eja the same sea inu oko kan na ti won ti se maju gbo mi dada ta lo so pe so bu eyan o da ta lo so fun pa dugbo to wa ni oda ta lo so fun pe ni to wa yen ni oda emi to wa nbe lo ma le jade enikan wa se testimony oni daddy o ladua ngba o oni ni le awon oni ta oni gbogbo awon to ma ngbe ile yen oni won ma fowo jari jade ni oni gba ta won ko wo be o la won o mo oni gba ta won wo be gba ta ma fi lo bi ojo marun le nkan to fun ah bi te gba yi eyan gba be ko falafia jade kilode o lo ba royin awon to ti gba be nti ma nsele nti ma nsele olohun ba wa church olohun ba gbadura olohun ba gbadura olohun ba gbadura o de gbe omi yen lo ba iranse olohun kan pe eje ba mi gbadura si oni ba bless omi fun olohun ba lo ni ile wa to pe iwo olohun ti ma nda wa dua iwo olohun ti ma nda wa dua won lawon eyan esa si ori nu ile won le mi kan wa nu ile ti ma nkowo je won le mi kan wa nu ile ti ma gba siki eniyan pe nkan ta eyan ba ko de be se na ma nta won mo fowo jadi jade ni olohun ba ba olohun soro olohun ba gbadura ohun ba fi omi won inu ile na oni gba ta won yan de oni won ti pa ta lo fun mi fun le olohun wule down oni tori pe ohun o fi fun yara ohun nikan oni ohun wa dupe lowo olohun laarin osu marun laarin 5 months osu marun ohun atoko e won de ra ile won de pari ile oni ki wa so nikan awon to wa nu ile yen o ni gbogbo won patapata ni won ti nile awon kan ti ko but gbogbo won patapata ni won ti nile because ibi ti omo olorun ba fi ese de ijoba okokun be o ma gbinna ni egbo mi mo ran o jade sinu ile re si sobu re si adugbo to wa emi jowo jowo emi jola jola emi jogbo jogbo o ja ibinadanu amen agbara ni aseni won de ko akopo eja okun kan na lo de fun won ni eja pupo ibukun pupo to be ti awon won si ya awon won faya
o mo nkan tan pe ni akunwo sile bi be ni wi pe o da oro si mi ni ori ago mi si kun akunwo sile ayayaya e gbo bi gbo eniyan bi oluwa tin be ti emi re wa ne wa ju oluwa nti emi duro oro ru ayo to ma dori re ti ago re ako akunwo sile loruko o ya gba oro na amen o ma dara fun o amen ari anugba amen yesu oluwa wa amen engineer je ka gbo eri latenu awon eyan ko le fi igbagbo wa mule ilo jasi ewi oruko ni abiti ati npe ala mi ji sala sile lati jebu lati jebu beni kere to luwa se fun yin oluwa oluwa se un to po ni ma ye mi sugbon koko yi ti mo ni eri sini mo ba eni kan wo marwa ni o de fo o de ba mi se to school free education for omo mi lo fe lai pa kankan lowo mi free education beni edtech edtech beni sa ninu maruwa ni o beni nibo ni ya no sisi na gbogbo eyan gbo bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ni ti emi duro iwo to oniro ran lowo gbagbo iranlowo wa dide fun oloruko jesu amen anu ti de bayi iranse loruko jesu le ko yan oni ti lai lai omo yan ma si aseyori be ni yori en ba ti gbagbo orun aya lenu jesu oluwa wa kilo jasi ewi ewi e ka ara sa o adi mi mo dupa o emi na le ri o mo le ri lori omo mi o mo le ri lori omo omo mi ti mo ma send photo e si yen oluwa ti gbogbo oluwa ti se won ti fun ni visa o won to fun ni iwe igbe ilu omo nilu kun won to fi kun fun ona meji lolorun ba mi dara bira na aye o e seun o adupa o ìpèyìn a máa rèké sí o ẹni fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́ ẹni fàyà ṣiṣẹ́ ìránṣẹ́ mo dúpẹ́ gidigidi orúkọ mi ni cecilia o láti london ẹ ṣe púpọ̀ púpọ̀ ẹ ṣe sà thank you sà. ìwọ lè rí kọ màámi sáré wá gba ìgbàlá rẹ owó kó tó pẹ. mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ tó dẹ̀ ń gbọ́ mi lórúkọ jésù ẹ̀jẹ̀ jésù ó yẹ kó hu ọ̀sán. gbogbo agbára tó dìde sísẹ̀ rẹ gbogbo agbára tó dìde sí àyànmọ́ rẹ alágbára kíkanjú alágbára ètò ní òní rọ́nà lọ lórúkọ jésù ọfà bá wọn. alágbára tó ní lẹ́pà rẹ lórúkọ jésù ó yẹ kó ń bófo. lórí ọ̀rọ̀ rẹ lórúkọ jésù kó ń bófo. sáré pariwo ẹ̀jẹ̀ jésù ẹ̀jẹ̀ jésù ó yẹ wò mí sàn látọrí jẹ́ àtẹlẹsẹ̀ mi ẹsẹ̀ rẹ̀ dùn. orúkọ jésù orúkọ jésù orúkọ jésù ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ bọ̀. ayé ayé ẹ̀jẹ̀ jésù ẹ̀jẹ̀ jésù ó yẹ wò mí sàn wò mí sàn wò mí sàn látọrí tó fi jẹ́ àtẹlẹsẹ̀ mi ó là wò mí sàn wò mí sàn ó wà wò mí sàn ó wò mí sàn wò mí sàn wò mí sàn wò mí sàn. ní orúkọ jésù kristo olúwa wá nínú ìwé mímọ́ oníwò mi sẹ́ mi yóò sì sàn onígbà mi lẹ́yìn mi yóò sì là mo gbàdúrà lórúkọ jésù lórí iṣẹ́ rẹ ó máa là sẹ́rẹ́ bá mi kọrin agbára ajínde wá ṣe yanu láyé mi lóní lóní wá ṣe yanu láyé mi. níbi tí ayé ti ń gàn ẹlòmíì wọn ti ń gàn pé bó ni ó ṣe rọmọ gbẹjọ ẹlòmíì wọn ti ń gàn pé bó ni ó ṣe gba físà ẹlòmíì wọn ti ń gàn pé bó ni ó ṣe lọkọ ẹlòmíì wọn ti ń gàn pé bó ni ó ṣe láyà lórúkọ jésù ibi tí ayé ti ń gàn ẹgàn rẹ parẹ. Amen.
lọwọ to de nwo mi loruko jesu e je jesu ko ma san lara loruko jesu won ni ji ogbe loruko jesu o ni simoto wo aye o ni ti bi omo mu o aye o ni ti bi oko mu o aye o ni ti bi aya mu o aye o ni ti bi se mu o o ma gbagbo pelu mi to le sami meje pelu ifosoke loruko jesu aye o ni mu otomo tomo Amen. Ati gbogbo agbegbe eje ka pade loni ti anan ni agbara ojo meta gbako la ma lo ni ogboma so to ni ma ni agbara be ni gbogbo wa lari to sele ni anan e gbo gbogbo eniyan bi oluwa ti nbe ti emi re wa na waju oluwa ti emi du aye ra fon loruko jesu amen mo ni aye re ma fon loruko jesu aye re ma fon loruko jesu amen iyan ni kokko ta ba ti npari ni ogboma so lagbara olorun amura fun ilu eko fire for fire o ma le o de ma ni agbara so ori awe ati adura ti 90 days yi ama fi talk akiri kama se ama fi talk akiri gbogbo bi ti won ti nilo woli e gbo mi olorun to ran mi ni se mo gbadura loruko jesu ti nasareti o ma segun tanu aye re amen e ma gbadura fun mi o eyin omo olorun e ma gbadura fun mi oluwa wi pe awon kan kora won jo amo fe joju ti won patapata o fe fiti to bi ohun a oluwa ni kin kede wi pe ki won ba da ina won o fe fi han won pe ohun ni olorun e ma da amen yo mo e ma gbadura lai simi ati lai sare kristi ni agbara mi awe ati adura to fi le mi lowo o ni agbara mi adura ni agbara mi ko si agbara mi ran olorun o to ba je otito pe iwo ni agbara mi mo gbadura gbogbo awon ti be ni kokko ti da ina ero fura ara re o ye lo gbeja loruko jesu amen e lo gbeja amen eyin te wa ni ogijo e ma mura le ikorodu e ma mura le e te wa saga e ma mura le gbogbo agbegbe yen patapata e ja pade ni ogijo ibe la o ti pade ni ojo Monday Tuesday Wednesday ati Thursday o se to nbo yi kete ta ba kuro nbe to ba di Friday a o wa pade ni lufu ape ni mowe ibe la to ma se Friday fire for fire e gbo mi gbogbo to ba ni ki ogo re ko ma yo loruko jesu oro akoju ya si won amen aye ra fun amen o ma dara fun amen jesu oluwa wa amen eyin kan comment pe nibo ni ati ma pade ni ogijo lori Facebook yes ibo lati ma pade St John Anglican School school 1 ibe la o ti pade ni ogijo ago merin la o de pade ni ojojumo fun ojo merere loruko jesu oro ya dayo amen e de ma dara fun yin amen e te wa lerun mu e ja pade o irole ni program erun mu bakan na ni olodo program kan ko dikan lowo adura lo ngba agbara oki gba mo mo pe en to da aye ati orun o ma bewo loruko jesu amen e ko na ba sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message so relay 080 820 8888 loruko jesu oro re adayo amen bi olorun ba fi si olokan lati ran ise ranse lowo lati san ida mewa tabi ore re ko number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko jesu oro re adayo amen eyin olojo ebi eyin alayeye oni celebrate ati en te se wedding anniversary e te wo yin mo gbadura ani ntaye gba lowo re se ti o je ki eto re ko te olowo ti o je ki le re o ti se patapata ti ojogo o yo loruko jesu o ya gba pada amen
igbeyawo re o ma ladun amen ojo ibi re to se loni loruko jesu te nasareti o ma pe o amen ko to ti so ada pada fun o amen ila ko lo re pada amen o wa dara fun o amen niwo ye amodun o ti wa ninu ogo amen ta lo kan to fe se ri ta le ri kagan ta ni celebrant a fe ba se ajoyo to kan bayi bo ba je pe iwo ni ri ami se bi oluwa ti n be ti emi re wa ne waju oluwa ti emi duro and in 2021 loruko jesu odun yi odun ayeye lo ma je fun o amen odun iya lo ma je fun o amen odun ibukun lo ma je fun o amen wa de ri anugba amen mo gbadura iyo ti nbe lowo re yen ka bi shadaba reke senda ya orun ko ya ti mo loruko jesu amen awon kan ni se ka won ma je na bi ka won ma kin e ma mi ti son te fi se o mi ti son te fi se a ma gba o di Wednesday to nbo ka to pari e Benny, who the Wednesday tumbo. I do a long bagarakiba. I yo fe ku yeni. On lati dara fu ammi to belara ye. Toti ba dua titi. Tio ti kumbe. Mo pala se. Ami yama pare. Ami yama pare. Oma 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 pare. Oya sinima. Wala nunga. Roya dayo. Roya se. Wo se bi oba. Wo se bi oba. Wo se bi oba. Wa dura. Yesu. Oluwa wa. Amen. Koju se ne kan. So fun pe emi gangan le ri kan.